atuko dede asiko yi mo ki okunrin mo ki obirin mo ki omode mo ki agba atutu de bi se wa gege bi e ti se mo wa iroyin na la ma mu se ti gbo yin e wo atutu de bi a se ma de sin lo bayi amo kini ka to ma wo na awon owo iroyin to wa lowo mi tori awon owo iroyin to wa lowo mi o kan ni ni ha o se ni kaye fi amo ka to de be e ka gbe alejo mi e ka pe won wa ki won se kini kon safihan ara won ke le wo tori e tin wo n pe ta le ni to ti wa legbe mi ko si yawo mi bi o travel ni e ati wa mu alejo e ba wa daruko yin fun wa rale mo ki okunrin mo ki obirin mo ki onile mo ki alejo emi ni alagba daddy you lati orile de cameroon be ni ati cameroon ni daddy wa ni o mo nkan ti o wa ja mi lenuju ni pe baba ma fese lati lo cameroon de bi bayi ni amo ko ti ye mi baba ege ki o yi wa be ni olotu cameroon ni mo ti fese rin o ja ni be ni baba e ma je ku shock yin o wa magarun ma salaye e fun e mo lo mo won to ni mo gbe boje je je mi mo se dele epo ti mo ni mo fe repo mo se ti card mi bonu POS ni bi POS si gbe card mi Jesus is Lord POS gbe card mi ni mo wa gba awon ara yi to ti pelu lati orile Nigeria mi gboro disappoint won mo ni lati de be gan ba ni mo pe Oluwa pelu pe to pe mi gboro de Nigeria ese ni mo murin kaibe lati wa se mi ni pe mo se ni le epo yen obode kun kan fun mi ni invitation ori won invite mi si birthday party SEDOUF mo ni kile mi SEDOUF pelu soro ti mo doju ko nisin oni SEDOUF gele gele ma ti mo tun te o si waju ti mo rin rin ajo mi bo lati ori Cameroon ti mo de kube kuben popo fun ni kira nbe won tun fun mi ni iwe omokunrin na mo ni kile ju se president yin omokunrin ni won ni lala ni ma o gba omodekunrin yi tan fun mi ni invitation yin nibe elomi o to fun mi ni me mo wa go mo wa da yin gba omodekunrin yi iyan pataki ni SEDOUF na omodekunrin won ni sayidi won ni sojo bi lu ni sayid sayidi kini to do gbo won bayi sayid na mo Nigeria ni mo omo won se continuity pelu awon theater to ma se continuity be eni o je mo ko be na ti wa ti confirm pe yin na mo sayidi mo ni package fun elu ni sayidi pelu pita pe mi nu phone sayida then o ma pariwo mo ti e jeyin bonu binu goguda mo wi nkan oro ni kiki ase ni sayidi o ti so bi yin wa samodun abi wa se ni ma tu samodun wa se mi ninu olo la la ninu aku ti se ba le oro abi o wa ni ti a odun yi o ni bi sase mo abi sayidi abi gbe ni mo so wi pe ninu meji ta lo ro mi we do keep quiet okay ese keji de lokpan ori kefa o ni gbogbo to ba dawole ni o yori si rere sayidi gbogbo to ba dawole ri lo pe gbogbo ni o yori si rere o ni ti ara kemelo ni kinki o ase pe awon asobadun ni sawon asodun modun okay apo ni o ni sawon asodun ni lolu eka sayidi gbogbo je lo sibe yen won ni o ti so odun yi wa samodu ati igba odun odun kan ni long life and prosperity you need get atlet ni kinki e bakan na mo fi asoko yi olodun mi o sọ kí n tó wọlé tẹlẹ ní ọkẹ máa gbọ báyìí mo fi àkókò yìí kí ọmọ mi dáadáa ẹjẹ ní ìbúlẹ ní láti orílẹ̀ london ní ìdílé.